aago 9 kù ìṣẹ́jú 10 àwọn ọmọ ti lọ sí school ní ọjọ́ yìí. Iṣẹ́ ọ̀sán ni mò ń ṣe. Mo gbé iṣu jáde, mo ṣan nǹkan tí máa fi rin iṣu náà. Iṣu yìí iṣu ìkọ́kọrẹ́ ni. Mo bẹ̀rẹ̀ sí ní rin iṣu náà. Láti ìgbà tí mo ti dé ìlú yìí lọ sí bí ọdún 2 mi ò tí ì jẹ ìkọ́kọrẹ́ nítorí wípé gbogbo ìgbà tí má dé Africa store wọ́n máa ní iṣu kékeré 6 pounds 7 pounds. Àmọ́ ní ọjọ́ yìí mo sọ wípé ohun tí ẹyẹ bá jẹ òun ló máa gbé fò ni mo bá rin ìkọ́kọrẹ́ ìtàn. Lẹ́yìn ìgbà tí mo rin tán mo bẹ̀rẹ̀ sí ní pò papọ̀. Tẹ́ bá wo iṣu dáadáa, iṣu tó dáa ni, ó mọ́ tónítóní. Mo pò papọ̀ kí n bá lè wo bóyá iṣu ti jábọ́ sínú ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo pò tán mo wá mú iyọ̀ fẹ́rẹ́fẹ́ mo fi sí. Kí ló tà ń fi iyọ̀ sí? Kí iyọ̀ kí ó bá lè wọnú iṣu náà, àbí tí iṣu náà bá le kí iyọ̀ yẹn kó lè jẹ́ kó rọ̀. Lẹ́yìn ìgbà tí mo ṣe léè tán mo mú ata rodo, garlic, ginger àtàlùbọ́sà mo fi sínú hand blender yìí. Sherry hand blender yìí tó bá tún ayé ẹ̀ wá ọ̀dọ̀ mi ló máa wá nítorí wípé mò ń lò bó ṣe jẹ́ kí n lò. Alùpá ní ká má rí. Lẹ́yìn ìgbà tí mo blend ẹ̀ tán ẹ máa rí tí máa ṣe fún yín. Nǹkan tí mo fẹ́ràn ẹ̀ ni wípé kò kí ń jẹ́ kí ata mi kí ó ṣomi. Ó máa wẹ́ ata náà tí mo ṣe fẹ́ràn ẹ̀. Máa ṣe fún yín ẹ rí bó ṣe rí. Òun nìyẹn o, ìyẹn garlic, ginger. Mo ti bọ ẹja pẹ̀lú inú ẹran àti edé. Ẹja panla òun ni eléyìí àti ẹja ègùn pẹ̀lú inú ẹran ṣákì abọ́dì pẹ̀lú edé. Mo ti bọ gbogbo ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Eléyìí ni wọ́n pè ní gizzard. Mo ti bọ òun náà. Mo wá mú omi ẹran yìí mo gbé léná, mo mú ata mi mo dà sínú ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo ṣe léè tán mo wá dè kí ó bá lè hó dáradára kó hó papọ̀. Òun lẹ ti rí yẹn. Lẹ́yìn ìgbà tí ó hó tán mo wá gbé iṣu mi mo pò lẹ́ẹ̀kan sí. Ẹ máa rí wípé iṣu yìí kò pọ́n. Ilé túmọ̀ sí wípé iṣu yẹn dá. Mo bẹ̀rẹ̀ sí ní dà léná bí ìgbà téèyàn bá ń dá pọpọ́ọ̀fù léná àbí ìgbà téèyàn bá ń dá ọ̀jọ̀jọ̀ léná. Tẹ́ bá ṣe ń dá sí yóò máa kúnnú pọ́ọ̀tì. Àmọ́ bó bá ṣe ń hó omi yẹn ó máa bo iṣu yẹn mọ́lẹ̀. Lẹ́yìn ìgbà tí mo dá sí tán nígbà tí ẹ bá ti dá sí inú ẹ̀ tán ẹ máa wá mú ẹ máa dè. Ẹ má gbàgbé wípé mi ò dá àwọn ẹran mi sínú ẹ̀ o. Ìdí tí mo ṣe dá ẹran sínú ẹ̀ òun náà ni wípé kó má bàa máa jó ní ìsàlẹ̀. Nígbà tí mo dé mo bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ nítorí wípé kí oúnjẹ kí ó bá lè dùn lẹ́nu mi mo nílò láti fọ àwọn abọ́ tí mo fi dáná. Ẹ ti rí wípé iṣu náà ó ti hó díẹ̀ níbí báyìí. Lẹ́yìn ìgbà tó ti hó mo bẹ̀rẹ̀ sí ní dá àwọn ẹja mi sí kí gbogbo ẹ̀ kó bá lè wọnú ara wọn. Ẹ ti rí ẹja, ẹ ti rí gizzard, ẹ ti rí inú ẹran àti panla àti edé òun ló wà nínú ẹ̀. Ohun oríṣiríṣi tí ẹ̀yin bá fẹ́ lẹ lè fi sí. Pàápàá tí ẹ bá fẹ́ orí màálù ẹ lè gbé sínú ẹ̀. Tí ẹ bá fẹ́ orí erin ẹ lè fi sínú ìkọ́kọrẹ́ yín. Ohunkóhun tó bá wù yín òun lẹ lè fi sínú ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo ṣe eléyìí tán mo mú epo. Epo ó ṣe pàtàkì nínú ìkọ́kọrẹ́. Ẹ rí bó ṣe ń sọ kútú wọ̀wọ̀. Mo wá mú epo yìí mo dà sí ní fẹ́rẹ́fẹ́. Ẹ má fi epo púpọ̀ sí o. Epo fẹ́rẹ́fẹ́ òun ni kí ẹ fi sí. Mo wá mú epo yìí mo dà sínú ẹ̀ yíká. Ohun tí ẹyẹ bá jẹ òun ló máa gbé fò. Máa kọ́kọ́ fọnú mi kí tó fọ tòde. Ní àkókò yìí ẹ ti mọ̀ wípé ọmọ Ìjẹ̀bú ni mí. Ọmọ Ìjẹ̀bú paraku òun ni mí. Mi ò sì lè fi ọwọ́ sí júwe lé bàbá mi. Èmi ní ọmọ Ìjẹ̀bú Ìṣíwọ̀. Wọ́n máa ń kí oríkì kan ní Ìṣíwọ̀. Èmi lọmọ Ìṣíwọ̀. Ọmọ olóbò ńlá Ìṣíwọ̀ tó fi bẹ́rú tó fi bọ́mọ tó fi bólórí láàfin. Mo rántí ìgbà tá máa ń lọ sílé Iléyá ìkọ́kọrẹ́ òun ló máa kọ́kọ́ jí sè fún wa láàárọ̀. Lẹ́yìn ìgbà tí mo dé epo sí tán mo wá mo dé. Lẹ́yìn ìgbà tí mo dé tí mo rí pé ó ti hó mo wá mo rò papọ̀. Ìdí tí mo fi rò papọ̀ ni wípé mo ní láti tọ́ wò bóyá iyọ̀ dùn àbí magí dùn. Ẹ má gbàgbé wípé mi ò fi iyọ̀ sí o. Mi ò fi magí sí nígbà tí mò ń sè. Mo ti tọ́ wò mo wá rí wípé magí ò tó
iyọ̀ ò tó mo wá fi sí. Ìdí tí mi ò ṣe fi iyọ̀ sí nígbà tí mò ń sè òun náà ni wípé mo ti fi iyọ̀ bọ ẹran, mo dẹ̀ ti fi iyọ̀ po iṣu papọ̀. Kó máa di wípé iyọ̀ wá já kò wá ní ṣe jẹ. Gbogbo ẹ̀ níwọ̀ntún ìwọ̀sí ni ẹ máa ṣe. Mo dé padà lẹ́yìn ìgbà tí mo dé, mo bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ nítorí wípé kí oúnjẹ yìí kí ó ba lè lọ lẹ́nu mi dáradára, mo nílò láti palẹ̀mọ́. Òun lẹ rí yẹn o, ṣẹ́ rí bí ìkọ́kọrẹ́ yẹn bí ó ṣe rí, very demure, very lovely and very delicious. Ẹ nílò láti tọ́ wò bó ṣe wà yẹn. Ẹ rí bí ẹja bí ó ṣe ń ṣeré nínú ẹ̀, tí gízàdì bí ó ṣe ń ṣeré nínú ẹ̀, òun lẹ ti rí yẹn. Mo wá mú iná yẹn, mo yí lọlẹ̀ díẹ̀ kí ó ba lè jiná dáradára. Nígbà yìí mo tọ́ wò, mo rí pé iyọ̀ ti tó. Mo bá bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ kí oúnjẹ yìí kó ba lè lọ lẹ́nu mi. Mo nílò láti palẹ̀mọ́ kí gbogbo ibi tí mo ti dáná pátápátá kí ó mọ́ tónítóní. Ìkọ́kọrẹ́ mi nìyẹn o, mo ti paná ní ìdí ẹ̀ nítorí wípé ó ti jiná. Kí la máa fi jẹ ìkọ́kọrẹ́ yìí báyìí? Ẹ máa bá mi ká lọ. Mo dé ìkọ́kọrẹ́ mi padà ni mo bá lọ wò wípé kí ni mo fẹ́ ṣe. Àkókò ti tó fún mi láti jẹun. Nígbà tí mo wẹ̀ tán, mo bẹ̀rẹ̀ sí ní bu ìkọ́kọrẹ́ mi sínú abọ́. Ẹ̀rí mo yín bù lẹ́sẹlẹ́sẹ nítorí wípé oúnjẹ ọba ni. Ẹ̀bà tútù òun ni mo máa fi jẹ ìkọ́kọrẹ́ yìí. Oúnjẹ yóò ṣe jẹ lórí chíà o. Mo jókòó sílẹ̀ lẹ̀, mo farabalẹ̀, mo jẹ ìkọ́kọrẹ́ mi. Tẹ́yin bá wá láti Ìjẹ̀bú àbẹ́ fẹ́ràn ìkọ́kọrẹ́, ẹ fi sínú comment section. Titilòpe ló ń sọ̀rọ̀. Ó dé.